ya hallelujah. Aloba fresh ara kan ni. Bí nepa bá múná lọ, wọ́n máa gbégbé. Wọ́n múná dé, wọ́n máa gbégbé. If you wish me bad, yóò máa gbégbé. If you wish me well, yóò máa jèrè. Wọ́n fẹ́ mẹ́ni tó kọ́kọ́ sátúpà mí ní. Olúwa ló kọ́kọ́ sátúpà mí o à. Ọlọ́run ò dàbí ọmọ ènìyàn o. Tàbálẹ̀ ní títí ta ò bá bá ní. Ìwọ̀n rábà ní. Ẹni ọ̀sẹ̀ kí n gíra, wèrè owó ní owó ní ìwé jẹ́lẹ̀ mọ̀. Wáyé ní ẹ̀sìn káyì. Adewale. Fẹ́ mari kan. Yóò yàrá kékeré. Jọmọ. Olórí ibú lọ́wọ́ àṣẹ o. Àwọn ti ya wèrè. Láti ọ̀tọ̀ ọ̀rọ̀ tí ìwọ ti. Ìwọ lọ wà ní. Olúwa ló kọ́kọ́ sátúpà mí o à. Ọlọ́run ò dàbí ọmọ ènìyàn. Kí ọ̀sẹ̀ lọ́ọ́ dà ní owó yìí. Ó lọ sí wọn. Lámọ́kọ́ yìí. Ojú mi ọ̀tẹ̀ mi jẹ. Omi ò ní ilé bàbá gbé. Olùsìn àwọn ọmọ. Tómi bá tọ̀ báyìí. Ìtọ̀ dájú. Ọ̀sẹ̀ gẹ́gẹ́ ni ó tó dà ní. Rámọ́. Banana. Rámọ́. Ani mo fẹ́ máa fọ̀ lẹ́rẹ́. Ẹnà kò ẹ̀kún ló ń jọ nìyẹn. Banana bẹ́ẹ̀ tán ayé o. Ewu alóòtú náà wà ló tẹ̀lé ọ̀nà ẹ̀ ń jẹ́ kọjá ni. Rámọ́. Ó padà wọlé. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Rámọ́. Yìí máa fi kẹ̀kẹ́ rẹ fábọ́. Ẹnà kò gbogbo kọ́lọ̀pọ̀ lórí ikú wò lẹ́wà tán yìí. Ẹ̀tọ́ ọ̀sẹ̀ bá fẹ́ tán yìí. Rámọ́. Yìí máa fi kẹ̀kẹ́ rẹ fábọ́. Yìí máa fi kẹ̀kẹ́ kí ọ lẹ́yìn ilé wẹ̀. Ẹ mọ ohun tẹ̀ wí. Ẹnà kò ìyàwó lẹ́yìn kọ́. Ajáde apẹ̀rẹ̀ lásán lòun. Ìwọ gẹ́gẹ́ lójúlówó. Wọlé sáwọn pé mo jogún lé. Mo mọ̀. Ọmọ pé mi mo nílé. Mo fẹ́ kọ́ jẹ́ ìyàwó lánàá. Ẹyin bàbá lánàá. Èmi náà nífẹ̀ẹ́ yín kẹ́ máa ti mọ́ ni. Rámọ́. Èmi náà nífẹ̀ẹ́ yín kẹ́ máa ti mọ́ ni. Ọ̀rọ̀ àmọ̀ ní báyìí Rámọ́. Lọ sọ omi tó rù. Tọ́ bá ti sọ omi náà, kọ́ máa jáde bọ̀. Rámọ́. Ọsì ẹgbẹ́mugbẹ́mu òun àtòhun ẹnu rẹ ni òun ní bẹ́ẹ̀ fún etí lónìí. Rámọ́ sórí òdòdó rẹ òdòdó gidi ni o òdòdó rẹ. Ètò náà fi ń ṣe rẹ lọ ni owó ni. Ẹ náà kò ṣé ó ti dá bẹ́ẹ̀ lẹ́yìn. Torí ibi mo nífẹ̀ẹ́ rẹ dé ní mo fi fún ọ lọ́wọ́ ọ̀yá lọ́ra tán kọ́ra yọ̀ orin kọ́sá di bẹ̀ sí mi lẹ́nu. Ẹ wo bàbá lánàá bẹ́ẹ̀ má tèèyàn nu. Rámọ́. Ní ìṣe gbogbo ẹ̀ Rámọ́. Ẹyin ọ̀dẹ́ bí yìí ní pa. Ọgbà mi ọ̀yá tètè lọ Rámọ́. Ọ̀sẹ̀ ẹ̀rí bi. Àdàyàdà wà ṣẹlẹ̀ ń lè wà yìí. Ẹ̀yin gbogbo mú tá a sọ pátápátá ètò sẹ̀ gbogbo ẹ̀ ni mo gbọ́. Bá a ṣe ń sọ̀rọ̀ ni ọ̀ ń gbọ́. Mo wà kọ̀rọ̀ ni. Ọ̀ ń gbọ́. Gbogbo ara lé yìí ló máa gbọ́ o. Dákun. Ẹ kú sí mọ̀ pé mi tèmi ò bù. A ti mọ̀ pọ̀ gbọ́ báyìí àmọ́ ọ̀pá mi lé náà ni má pa mí ta. Èmi ọmọ Ìbàdàn ẹnu tèmi èbò gbogbo òbí mi rò jẹ́ fún káríkárí. Àbá ti mọ dáa mi. Ìyàwó lé yín gẹ́ ọ̀gbọ̀ sí. Ìyàwó lé yín gẹ́ ọ̀gbọ̀ sí. Sórí dákun ò ní bí náà dákun bá ń délé yìí. Àyín gbà. Bàbá Ẹ wá ọmọ kankan. mi rí kankan. Orí kankan ọmọ alálùbáríkà ó ṣe ìgbòdo bí ìdérí epo ń tiẹ̀ akẹ́ni tó sì gbẹ̀mùgbẹ̀mù dáadáa ṣé wọ́n sọ̀rọ̀ ìlà wà fẹ́ kí olúwa náwó àlòkùn ọkọ̀ olúwa náwó. Kí n tiẹ̀. Ọlọ́run ò dàbí ọmọ ènìyàn o. Tàbálẹ̀ ní títí ta ò bá bá ní.
kí la rí gbọ́. ṣé bọ́bọ́ mo bá sọ̀rọ̀ dùn. nígbà tó wà ń pè mí kan mo gbọ́ yín kẹ́dí dán lóhùn ni. kí ni gbogbo rọ́bìsì yẹn. kí ló. ṣó dẹ̀ pé ṣá mo dẹ̀ gbé omi kalẹ̀ sínú léwẹ̀ ńbẹ̀ yẹn ó dẹ̀ ní gut ó dẹ̀ lọ lómi mi. ìwọ gọ̀ ni tí ẹ bá yẹ pọ̀ wá gọ̀ ẹgbẹ́ kan ló dé fìlà sí. ọgọ̀ lájọ́ tí mo jí dé nílé yìí sọ ẹ tó kàwé ọwọ́ agbómi kalẹ̀ mo lò ọwọ́ ń pariwo wọn ò kí pariwo báyìí náà ó stupid gẹ̀. ó lọ́pọ̀lọ́ bẹ̀. gbàlà ọ̀fẹ́ làmúwa tí Jésù fẹsẹ̀ rẹ̀ ṣe ẹ̀jẹ̀ rẹ̀ máa ní. gbàlà ọ̀fẹ́ òwúrò ti há mí dì rẹ̀. ẹ máa wo wèrè tí kò sí ọpọlọ ní orí rẹ̀ rárá ọgọ. brọ́dà mi adọ́ra fún Ọlọ́run kó wá pẹ̀lú yín ẹbẹ́ yìí là ń kí. awakọ̀. ẹ̀yin mò ń kí. awakọ̀. ẹ̀yin mò ń kí. aláwakọ̀. ayé yóò wà ní dáa. èpè. kí ló rí. iye ti kú. kí lẹ fẹ́ gẹ̀ǹgẹ̀ tẹ̀lé báyìí. mo lè fẹ́ ní ayé yóò ní da ojú. ayé tí kì í wá ní da ẹ wo bẹ́ẹ̀ ṣe múra sẹ́sù lélẹ̀ sẹ́sù táwọn pásítọ̀ máa ń wọ̀ káàkiri kò sí ọpọlọ kí lẹ fẹ́. ẹ wo bíbá yìí. láńlọ́ọ̀dù lè ní mo fi torí mo fẹ́ gbá ilé ní ọwọ́ rẹ̀. wọ́n fẹ́ gbalé. nínú ilé èló lọ́wọ́ ilé. ń gbọ́ sọ owó lé fún. láńlọ́ọ̀dù lè ń gan. owó lé yẹn sórí má sọ̀n wá yìí. iná lẹ́wọ̀ bí o lè. ṣé o kẹ́ gbomi àtàpá yìí wo 2.5 lówó lé wa. 2.5 lówó ilé. bẹ́ẹ̀ni 2.5 ilé ìwo ni 2.5 ilé ìwo ilé ìwo ilé tí bá mi gan kọ́ gan ṣé òjò báyìí lọ. ókè èrò ló fẹ́ san. wèrè kẹ́ ẹ̀ kórùbọ̀ àdùn ó ṣe pẹ̀sẹ̀ olóò sọ yìí òun rùn náà kí ló dé. 2.5. sí iye tó ṣẹ̀ ní. ìyàwó tó bẹ̀ sí. wèrè ọ̀sẹ̀ ó tún lo kébù fún ṣòkòtò ẹ̀. sórí wà á ti pásítọ̀ yẹn níjọ́ sí gbogbo ní. ọ̀gbọ́dọ̀ ò ní pàṣẹ. ẹni sùúrù. ìkejì ajá wà ní ọkọ̀ wọ̀. ẹni ẹ ti ẹ̀ fún yẹn tí mo ti ẹ̀ fún yín náà. síwèrè owó ilé náà ra sí lóda ẹ̀ o. gbàgbọ́ ni wọ́n á lè kẹ́rù wá. ẹ lè kẹ́rù wọlé fún ẹ kẹ́rù wọlé. wọ́n máa gbọ́ àwọn òun bá yẹn ìjọ́ ṣe ní ìyá. wọ́n lè pọ́ńpù ní ẹ̀yọ́. káwé ènìyàn ní mọ́lẹ̀ gbogbo ìsọkúsọ tẹsán nípa wa gbogbo ẹ̀ láti gbèrè bá. bàbá ẹ ti bẹ̀rẹ̀ wèrè yín o kí ni mo gbàdá rẹ nítorí kọ́ la fi jókòó rẹ wá ń janu bí ẹ ti kẹ́ pa lórí sẹ́ẹ̀ ti já wèrè ni. ẹ wá kí ni mo pàlàpàlà yín náà. ẹ dákun baba landlord. ẹ fi ní pé ní àfihàn pé tí máa rò kó síbà ń tẹ́wọ̀lú ẹ dákun sí. ẹ máa bí gbogbo àyíṣà gbẹgbà ẹ ṣe sùúrù o. ẹ wo ṣáájú ohun gbogbo ẹ ti ẹ̀jẹ̀ ká kọ́kọ́ ṣe pé nà ẹ jẹ́ ká kọ́kọ́ gbàdúrà nà ṣé ẹ rí ta ló níbi 250 lọ ká kọ́kọ́ fi ṣàdúrà. àdúgbò jìbìtì ní yóò jìbìtì. kò sẹ́ tó níbi 250 lọ. ṣé o tó pọ̀ ní pàǹtí agbára bàbá tó lè bá tèèyàn jẹ́ tó lè tún séèyàn sí. máa ekele otofelebe rataskodiba meyusu katadaba skiskotosomiasis. àbó ti já wèrè ni. adaba. katakosomita skiskotosomia ẹ jẹ́ farabalẹ̀ gbàdúrà náà. sọ̀rẹ̀ ẹ bá ṣe ayé wa adaba tó o ti já ayé wèrè wa ni. kò ní dá má sọ̀rọ̀. kò ní dá ojú. má sọ̀rọ̀ bàbá ẹ sọ̀rọ̀. iná ni yóò wá kí ni gbogbo owó tó wọ́ tó sọ ayé rẹ̀ bàjẹ́ ni wá tó bẹ gbé gẹ̀ẹ́sì ajé ó máa ń jọ gẹ̀ wá fún yẹ́ ló bá kọ̀ tí ni bàbá lálọ́ọ̀dẹ́ mi ò káyè gbogbo àwọn activity báyìí. máa ṣe sùúrù irú ogun rọ́bìṣì wo ni. gbogbo yìí ṣe fẹ́ kọ́lé báyìí. ẹ fẹ́ kọ́lé èyí pásítọ̀ kí ló ń pè rẹ̀ gbogbo gbàdúrà ni ọlọ́mọba yẹn ń ṣe pé kọ́kọ́ ni ẹ lẹ́ o. Landlord, mi ní ìyàfọ̀rù kí ló ṣẹlẹ̀ ta ni ó kú kí ló dé ta ló kú kí ló ṣẹlẹ̀ nínú ilé. Yamutu dákẹ́ kí báyìí bó ti jà wèrè dákẹ́. àtẹ̀yìn wèrè tẹ́ ń gbé nínú dọ́sìn mi yìí àtẹ̀yìn ọmọgbó tí mo gbà sílé àti ìwọ onírun ẹmú tọpọ́n lérí mo kí gbogbo yín náà lápapọ̀ mo mọ̀ kúwọ́ náà lọ́pọlọ díẹ̀ àmọ́ mo fẹ́ fún yín ní ìwé ẹ̀ ń dòru mú mi ọ̀pọ̀ afẹ́ fowó kún owó lé ìdí ẹ̀ gbọ́ rí. yọ̀dà fún aya mi. mi ní ìyàfọ̀rù. ọjọ́ ẹ dákẹ́rẹ́ àwọn tó gbọ́ Yorùbá dáadáa wọ́n máa sọ fún wọ́n máa ṣàlàyé fún. ẹ dúró náà ṣe ń gbọ́ ṣe rí ẹ̀yin gẹ́gẹ́ ẹ̀ da ilé yóò tún wá da ẹ wá ṣe bí olórí burúkú ẹ wọ ayín ẹ wò ìyàwó yín akínú gbọ́ bìsẹ̀ mi láìkẹ̀ náà ẹ wá ṣe bí olórí burúkú ṣe ẹ ti já wèrè ni. ṣe rí ohun tálágbà sọ yẹn
bó ṣe ní gẹ̀ẹ́nì. àbó o ti já wòye tá lálàgbà. gbogbo lè kọ mi. olùdẹ bu tẹ̀mí jẹ́ pásítọ̀ ni. gbogbo wọn lè wọlé tẹ̀ síwájú mi kọ̀ọ̀kan mi o. ohun tí mo ní màá ṣe iná ẹ̀ nìyí ti ń sọ fún wẹ́rẹ́. ẹ má bínú bàbá o ẹ dákun ẹ fẹ́ fowó kó léyìí fún wa ni o mo sì rí ìyàwó iná ẹ̀rín kalẹ̀ ẹ kú jòkó mọ́ ẹ dákun o ajẹ́pẹ́ yìí méjèèjì àtọkọ àtìyàwó ẹ méjèèjì lẹ̀ jọ gbádùn o rẹ́mú wèrè lòdì lọ̀rọ̀ yìí méjèèjì bàbá mo ti yọ ọmọ ń díjà lé afọ́fù gbé mu wọ́n pọ̀ nù ẹ má bínú ẹ kú jòkó mọ́. o wà ní. ẹlẹ́rìí ikú ni wọ́n àwọn tó gbà wèrè sílé pa. bí mo rí bẹ́ẹ̀ àti àwọn jíjẹ́ jọ ń ṣe ẹ̀ ń fura yín give and take kò jẹ́ ewì tán tóun fi ń gbà ń wá yí lọ bí odó ń yí bí òbírí yàyà òbírí yàyà. Why everything scatter like this, man? Ẹ fẹ́ fọwọ́ kó wọlé ṣé iná lélẹ̀ àbí yá bẹ̀rẹ̀ ọ̀bí èkúté? You dey whine me. Everything just scatter like I don't even know. Oh my God. Wọ́n ní olóòtú tí mo fẹ́ sọ púpọ̀. tó ti délẹ̀ yọ̀dà fún ẹ̀yìn onígbò kíní tó gbé sẹ́gà sílé kan onígbò góòlì yọ̀dà fún. orí ibi tí ń bọ̀rọ̀ mi lọ àwọn wèrè tẹ́jọ́ jókòó yìí àwọn ọmọ ọgbọ́n tágbàlagbà bá gbọ́rọ̀ kalẹ̀ ọmọ kékeré máa ń farabalẹ̀ gbọ́rọ̀ ni farabalẹ̀ hó lọ́tù hó lọ́sì àwọn ní àwọn jókòó gbogbo gbà àdúrà ní èpè ẹ̀yìn sẹ́rí bí tọ́rọ̀ mi lọ ni pé owó tí mo ní mo fẹ́ fi kówó lé ń fún gbogbo yín níwèé káríkárí ń fún yín níwèé ẹ jáde kó lé torí pé ẹ ti ń tó ogun mi ọ̀pọ̀. wọ́n ní ẹ fẹ́ fowó kó wọlé fún wa a sì gbọ́ ọ̀rọ̀ ilé ọ̀hún náà ló tẹ̀ pé ẹ̀yin náà kọ́ lẹ fowó ara yín kọ́ wọ́n ní wọ́n yọ̀ǹda rẹ̀ fún yín ẹjọ́gún rẹ̀ ní. òun wá ní ìwọ orí jogún. ẹ má bínú o pásítọ̀. pásítọ̀ yìí ní àwọn tí wọ́n ti ń ṣe bí ẹni tó gbé kò lù kí wọ́n má jẹ máa lọ sí ìfẹ́ tí. láti gbọ́ gbalẹ̀ tí lọ kọjá ṣe mú òun ló wà nínú ọmọ sọ yìí. ẹ̀yin kọ́ lẹ ní ilé pé ẹ̀yin náà wọ́n ọ̀rẹ́ ju mọ́ mi kí ló dé ọ̀rẹ́ ju ọ̀pọ̀ ọ̀fẹ́ bá mi sọ̀rọ̀ ọ̀rẹ́ ju. ṣé kó má lajú mọ́ ṣé kó má lajú mọ́ ṣé kó fojú yín rẹ̀ kó fi pa mí. tẹ́ wàá gbàmí létí. kó fojú yín rẹ̀ kó fi pa mí. tẹ́ gbàmí létí ni. sẹ́rí mo fẹ́ sọ mo fẹ́ fún gbogbo yín wé ẹ̀ ń dòrú mú mi àti Haúsá ni àti Yíbò gbogbo yín. ẹ dáwọ ẹ mo fẹ́ kẹ́ kó lè ẹni sọ̀rọ̀ bàbá. kò lè ṣẹlẹ̀. wọ́n fẹ́ mẹ́ni tó kọ́kọ́ sátúpà mí ní olúwa ló kọ́kọ́ sátúpà mí o. ọlọ́run ò tàbí ọmọ ènìyàn.